ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n ìwọ̀n ikú ni wọ̀n ìtẹ́. Tí èèyàn bá jẹ́ ọ̀dọ́ tó fẹ́ ṣe nǹkan dáadáa fúnra rẹ̀, tó fẹ́ nílọsíwájú fúnra rẹ̀, kó má wò ó pé bóyá òun ò lówó lọ́wọ́ o, torí pé kíni, owó kọ́ ni ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ìgbà míì owó máa ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n ẹ̀kọ́ ni ìbẹ̀rẹ̀. Iṣẹ́ yìí ló wù mí ṣe, kọ́kọ́ lọ ní ìmọ̀ nípa iṣẹ́ náà, ìwọ̀nba tó o bá ní lọ́wọ́ lọ fi kọ́ ẹ̀kọ́ iṣẹ́ náà. Ẹ má ṣì mí gbọ́ o, bí èèyàn bá ní ẹ̀kọ́ ìwé, tó mọ ìwé dáadáa, tó dẹ̀ ká dójú owó, kó má dúró pé iṣẹ́ ìwé yìí nìkan lòun fẹ́ dúró lé, pé ìwé iṣẹ́ tí ìwé ò bá ti wá fóun, òun ò ní fọwọ́ ara òun ṣe. Nítorí orí ló mọṣẹ́ àṣelà,